tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pàṣẹ wípé kí gbogbo àwọn sójà kí wọ́n lọ sí gbogbo àwọn agbègbè tí àwọn bandit ti ń yọ àwọn ènìyàn lẹ́nu kọ́dẹ̀ ṣe kí ni kọ́dẹ̀ máa pa wọ́n wípé ó ti tó gẹ́ o alùbàtà ìdarin. Ìyẹn náà làwọn nǹkan tá a gbé wá lónìí. Wàá fẹ́ kẹ́ farabalẹ̀ tó ráwọn ẹ̀rí mọ̀ jẹ́mi ìsopọ̀ lórí ètò lónìí. Náà ní kí sáré yànnà náà nǹkan tá a fẹ́ sọ lórí ètò lónìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàṣẹ wípé gbogbo àwọn bandit ní o terrorist ní o kidnapper ní o tó ń yọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu ní gbogbo agbègbè kágbègbè tó wù kán wà ní orílẹ̀-èdè Nàìjíríà pé kán máa pa wọ́n ni pé kò sí ṣíṣe kò sáìsí ẹnikẹ́ni tó bá ti ní kò ní jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀-èdè yìí àbóhùn ò ní fẹ́ kómi àlàáfíà kó jọba kó tòrò ní orílẹ̀-èdè yìí pé dandan náà ni káwọn náà ṣe kíni ká fi kú ṣèfàjẹ́ o tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ nìyẹn. Ẹ jẹ́ n sáré gbé wa débẹ̀ tán ká má máa gbára wa lákòókò mọ́ torí àkókò ṣe pàtàkì pọ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé lónìí ọjọ́ Wednesday òun náà la fẹ́ kà á sẹ́yìn yẹn wa ká tó wá máa lọ sínú àwọn fọ́nrán náà lẹ́yọkọ̀ọ̀kan. Ẹ jẹ́ n sáré gbé wa débẹ̀ náà ká má máa gbà wá lákòókò. Bandits, kidnapper orders should be exterminated by Bola Ahmed Tinubu. Bàbá ló sọ bẹ́ẹ̀ ò nìyí. Wọ́n ní wípé ẹ jẹ́ kí wọ́n máa kà lẹ́yọkọ̀ọ̀kan. He said that over insecurity, bandits, kidnappers, orders should be exterminated. Tinubu ẹ jẹ́ sáré gbé wa débẹ̀ torí àkókò wa pápápá náà ni torí mi ní máa gbà wá lákòókò. President Bola Tinubu on Wednesday vowed to deal with non-state actors including bandits, kidnappers, and armed robbers for inflicting pains on Nigeria, saying they will face consequences for their actions. President Bola Ahmed Tinubu said this at a 2-day summit organized by the Alliance for the Yoruba Democratic Movement, that is AYDM. Ẹ rántí pé amúgbóròyìn díẹ̀ náà wà lórí àwọn ìròyìn yẹn náà nínú ìta àti sọ náà tẹ́lẹ̀. Bó ṣe ń bọ̀ ọ̀rọ̀ pọ̀ lórí àárín yẹn náà, ọ̀rọ̀ pọ̀ lórí ibẹ̀ yẹn náà, a ṣe ń bọ̀ wá sórí ibẹ̀ yẹn. President Bola Ahmed Tinubu said in a 2-day summit organized by Alliance for Yoruba Democratic Movement, a coalition of 130 pan-Yoruba Insecurity group held in Ikeja, Lagos. He noted that the role of some non-state actors in Nigeria political ecosystem had been both negative and positive. The president, who spoke to the Senior Special Assistant SSA on media matters, Mr. Tunde Ramon, warned that non-state actors who had subjected our people to hardship and misery, who have killed, wounded, and held our people hostage because they wield lethal weapons should be strongly condemned. Those who use force of arms to perpetrate evil and cause mayhem should be made to face the consequences of their action. I am talking here of bandits. Ọ̀rọ̀ nìyẹn mo ní sáré gbé yẹn wá kẹgbọ́n náà ni bí Aṣíwájú Bọ́lá Ahmed ti sọ náà nìyẹn pé àwọn tó ń yọ Nàìjíríà lẹ́nu o àwọn bandits ni o kidnapper ni o terrorist ni o pé ibikíbi tí sójà bá ti gbá wọn mú ṣe kán máa pa wọ́n dànù ni pé kí sójà ṣe kíni kó máa pa wọ́n. Wọ́n wá nígbà tó ń ṣe meeting kí sáré tú lóyìn ní Yorùbá torí àwọn tó ń sọ pé Yorùbá program ni ká mọ̀ mọ́ sòyìnbó mọ́ ni wípé nínú meeting yìí ni wọ́n ti ṣe ìpàdé wọ́n ní 130 Yorùbá group mo sì ń bọ̀ wá sórí yẹn náà o 130 Yorùbá group lọ́nà ṣe meeting tí Aṣíwájú dẹ̀ rán senior special assistant ẹ̀ lọ síbẹ̀ wípé kọ́ lọ sọ̀rọ̀ wípé àwọn dẹ̀ ti pa láṣẹ náà fún gbogbo àwọn ọ̀gá lọ́gàá both defence army police civil defence and every other ti pé ibikíbi tó bá ti gbúrò pé Boko Haram o
bandit o x-men o iswap o amrọ̀bà bá ti jíyàn gbé kán sí kínni kán gọ́ wọn dání tútùtù kọ́ pa wọ́n. Ọ̀rọ̀ dáadáa ni bàbá ìsọ, ọ̀rọ̀ gidi dẹ̀ ni, ọ̀rọ̀ dáadáa ni, ọ̀rọ̀ gidi ni. Ìgbésẹ̀ náà tó ń gbá náà tí expect náà nìyẹn kán ti gbé ìgbésẹ̀ yìí tipẹ́tipẹ́, tó bá ti gbé ìgbésẹ̀ yìí náà tipẹ́tipẹ́ ni gbogbo eléyìí tá à ń sọ yà ní tí ṣẹ̀ṣẹ̀ máa pariwo eléyìí, ọ̀tọ̀ ni nǹkan tá a tún máa sọ pé a fẹ́ mú gbọ́ nínú àtijẹ́ kó orílẹ̀-èdè kó máa tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹ ṣé mò ń rí comment section yín, mò ń rí comment yín, ṣùgbọ́n nǹkan tá a wá ń sọ gan-an leléyìí ibi tí mò ń lọ lónìí, torí mo ti mú part 1 ọ̀rọ̀ yìí wá tẹ́lẹ̀, ibi tí mo tún wá ń lọ lónìí náà ni wípé so ní ilẹ̀ Yorùbá a ní organisation tó tó báyìí 130 Yorùbá group, kò tiẹ̀ tún 100 mọ́ báyìí, ó ti di 130. So we have 130 Yorùbá group. A dẹ̀ mọ̀ pé each group leléyìí ó ní iye tó máa wà lábẹ́ group kọ̀ọ̀kan, ó ní iye tí ó máa wà lábẹ́ group kọ̀ọ̀kan. So we have all this and we are not getting results for our Yorùbá nation. A nírú nǹkan báyìí nínú meeting yẹn náà ni tí wọ́n ń ṣèpàdé wípé àwọn ń fẹ́ kí gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọmọ Yorùbá ló ń sọ bẹ́ẹ̀ yẹn o. Ebi sì ń pa wọ́n, ìyà sì ń jẹ wọ́n. Gbogbo aléèdè la rí nǹkan tó ń ṣẹlẹ̀ pé ọ̀rọ̀ tó ti wà nílẹ̀ yìí ti kọjá pé ọ̀rọ̀ pé bóyá Aṣíwájú lè ṣe, Aṣíwájú ò lè ṣe. Ẹ ṣé mo ní kọ́mẹ́ǹtì yín, ẹ ṣé. Nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí, ẹ jẹ́ sáré mọ́ gbé wa débẹ̀ torí àwọn àkókò wa, torí time is precious. Ẹ gbọ́ òun náà lílé, ẹ já tún gbọ́ number 1 yìí ká tó wá lọ sí the last one. Pápápá náà ni ẹ sáré ẹ gbọ́ nǹkan tí. A country that has been struggling with a foundation for 23 years cannot be a serious country. Bẹ́ẹ̀ni. And there has to be a need for some speed. So the 10th Assembly must immediately address this problem of continuous talking about Nigeria. Remember what Bolage said about the survival of Nigeria, and it rings, because I was there that day, it still rings in my head. That in a situation of a political arrangements such as Nigeria's, the first question is, just like I have a wife, do I want to be married? Question number 1. So in Nigeria, do we want to be one? It's an assumption that we want to be. It's a terribly big and wrong assumption, because when I went to Croatia, Croatia was part of the 6 countries that formed Yugoslavia. Right now they're doing very well. Macedonia is doing very well. Slovenia is doing very well. Slovakia is doing very well. So nothing says that we must be one country. Nothing. It's not sacrosanct that we must be one country. If in being one country, you have all the killings you have in Jos, in Abuja, everywhere. What's the point being one country? So that's why, in looking at President Tinubu's governance program, I would remind him of a structural engineer who says, I can't build this house, I can't build Nigeria on the basis of a weak governance structure. It is the most important and fundamental process if you want the country to grow. So Nigeria's governance structure is very weak. The first is, any nation not at peace, and I always like to use the analogy of marriage. If, for instance, every day you get up and you and your wife are fighting, you cannot have peace. And you cannot think about how to develop. So the first thing we have to do in Nigeria is we have to organize peace. Because if you don't organize peace and security, you can't have good governance. So that is step number 1. And I also made the point at the lecture that to continue to do the same thing with the same result is a mistake. We cannot resolve our problem by military solution. It will not continue doing the same. If we continue on this path to deploy the military, deploy resources, and I don't even know how much has been spent by the military in acquiring armaments. We can't win. And the simple reason is you don't use military solutions for what is called irregular warfare. Where do you find these Boko Haram people or the bandits? So military option will not give Nigeria peace. Rather, what you need is to go back and say, before 1914, who were the owners of Nigeria? When you invite those who were
owners of Nigeria, Benin Kingdom. Benin Kingdom, in the Guinness Book of Records, has the largest man-made structure in the world. The wall they built, bigger than the Chinese wall. People don't know this. So that is an extremely old empire. And the man who sits on that throne, the Oba, controls a humongous amount of political power. Then you count the MS, you count my own OP, yet you exclude them from the process of development. It's a huge error. It's a huge error. So this is what we need to do. We need to bring in all these guys. We need to bring in Ohaneze, Pandef, Arewa, Afenifere. These are the people that will shape Nigeria and give us political peace for development. So that's the first point on governance, on political governance. Ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ wípé bí ìgbà téèyàn kàn ń kọ́lé sórí irọ́ ni ọ̀rọ̀ Nàìjíríà yìí ṣe jẹ́ pé kò sí nǹkan kan tó lè mú kó wọ́ọ̀kì mọ́ pé kí kálukú ṣe kéde ẹgbẹ́ nǹkan tá a ti sọ náà nìyẹn tí gbogbo àná dẹ̀ máa ń sọ náà nìyẹn pé tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí náà láàmú mú wá pé kí ni yóò lè wọ́ọ̀kì mọ́ kí kálukú wá ṣe kéde ká tètè pawọ́ pọ̀ ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ o ṣùgbọ́n ibi tí mo wá ń lọ gangan ni wípé nígbà tá a bá ní tí 130 Yorùbá group can come out láti sọ wípé àwọn sì ń fẹ́ o kán sọwọ́sowọ́pọ̀ pẹ̀lú aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o Yorùbá àti ìṣetán mo máa ń sọ ọmọ láti ìṣetán tá a fẹ́ gba òmìnira torí pé tá a bá ṣetán ni kò sí nǹkan tó ẹwàdúrà àwọn gúrùpù tó ń jáde yìí kí gbogbo wa wá jáde báyìí ká wá fọwọ́sowọ́pọ̀ ṣé àní gba orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ gbà yìí kí kì í ṣe pé kákan wọn máa jáde wá gbogbo ìgbà ká máa pariwo Yorùbá nation na káwọn kan dẹ̀ máa gbé sílẹ̀ báwọn kan bá ṣe ń gbé sókè káwọn kan dẹ̀ máa gbé sí ìyá dẹ̀ jẹ́ǹjẹ gbogbo wa náà ni ẹ ṣé o mo rọwọ́ yín ẹ ṣé we will continue to ẹ ṣé kì í dẹ̀ sọ̀rọ̀ ẹnìkan ni o gbogbo wa iná ẹ̀dẹ̀ ni o ṣùgbọ́n nǹkan tí òye ọ̀pọ̀lọpọ̀ náà mo ṣe máa ń sọ pé mi máa ń digging deep dáadáa kẹ́gbà mọ ìdí tá a ṣe gbọ́dọ̀ kó ònú Nàìjíríà ìdí yẹn lèmi ṣe máa ń gbé wá a ti wà tipẹ́ if 130 people can group ó kéré ó pọ̀ ju group kọ̀ọ̀kan léèyàn márùn-ún mẹ́fà káàtì àwọn ọ̀sùn pò ní 5 times 130 tí àwọn èèyàn náà bá jáde tó ń pariwo Yorùbá nation sáà ní bọ́m̀bẹ̀ ni tí gbogbo àwọn èèyàn bá jáde tí gbogbo wọn ń jáde síjàre wọn ní ká fọwọ́sowọ́pọ̀ tí gbogbo àwọn èèyàn jáde ká wá wò bóyá àní orílẹ̀-èdè Yorùbá ọ̀hún gbà we have been existing kó tó di pé àwọn burúkú àwọn bìrìtìkó ìkan tó wá so wá papọ̀ ọ̀rọ̀ tẹ́síwájú sọ sí pé kẹ́ máa pa àwọn Boko Haram ẹ máa pa àwọn ẹṣẹ́yàrá ẹṣẹ́ mò ń rọ́wọ́ yín Adams Adékànmí àbí ẹṣẹ́ ẹ máa pa àwọn Boko Haram ọ̀rọ̀ gidi ni ọ̀rọ̀ gidi làárẹ̀ sọ ṣùgbọ́n wọ́n ṣé wọ́n jẹ́ kó work it's a time to free from Nigeria ẹṣẹ́ ṣé wọ́n jẹ́ kó wọ́ọ̀kì ọ̀rọ̀ gidi làárẹ̀ sọ ṣùgbọ́n ṣé wọ́n máa jẹ́ kó wọ́ọ̀kì torí wípé ibi táwọn ti ń jẹ nìyẹn inú ìdí ìbàjẹ́ yẹn làwọn ti ń jẹ we have been existing and we are doing our things equally gbogbo mistake náà ládẹ ń sọ táwọn náà tó ṣe ń tẹnu mọ́ gbogbo mistake tí àwọn yẹn ṣe ń gbà yẹn káwa náà tó mọ̀ ṣe irú ẹ̀ káwọn ọmọ mọ̀ ṣépè fún wa àti sọ láìmọye ìgbà àwọn mistake táwọn bàbá yẹn ṣe àwọn mistake táwọn Awólọ́wọ̀ ṣe àwọn mistake táwọn tó tẹ̀lé àwọn set àwọn Awólọ́wọ̀ táwọn náà ṣe káwa náà tó má gbèrú ìgbésẹ̀ yẹn àkókò dẹ̀ lélẹ́yìí ẹ gbọ́ nǹkan tí bàbá Akintoye sọ ọ̀rọ̀ yẹn mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa ọ̀pọ̀lọpọ̀ tí tún gbọ́rọ̀ eléyìí wò tí gbọ́rọ̀ eléyìí rí ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ ìjìnlẹ̀ ńlá ní ìdí tí gbogbo ẹ ṣe kó mọ̀ wípé a ní láti lọ kúrò ní Nàìjíríà à ń sọ ọmọ Nàìjíríà o àwọn àtàwọn Yíbò mọ́ra o
Nàìjíríà ló so wá papọ̀ torí tó bá yẹ pé orílẹ̀-èdè separate lájọ wà ní àjọ máa gba físà lọ kọ́ńtì ara wa ni bí n bá lọ sí Enugu ní ìsìn àbí Anambra ní ìsìn wọ́n gba físà ni bí wọ́n bá dẹ̀ wálẹ̀ Yorùbá náà wọ́n gba físà ni kété kọ́ mọ Yíbò kan wá dé kọ́ mọ fọ́ lálẹ̀ páwọn làwọn nílùú wọ́n máa ta fake drug ta fake everything kò sí fake ilé ayé tí Yíbò lè tà Yorùbá tiẹ̀ mọ́ fìbẹ̀rù Ọlọ́run ṣe nǹkan tó ń ṣe gbogbo nǹkan ilé ayé tó jẹ́ fake láyé àwọn ò lọ China pé ẹ ṣe fake ẹ̀ wọ́n rà á ẹ̀rí kan bá wọn protest tó lọ́mọ̀ pé ibi táwọn ó ti gbà àwọn ó tún gbà ń bẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ ẹja sáré gbọ́ nǹkan tí bàbá Akintoye sọ ẹja sáré gbọ́. There are more people. ẹja sáré gbọ́ náà ẹ jẹ́ ọmọ bá aláìkẹ́ ọmọ bá wa ṣẹ́. Outside Nigeria today than there are in Yoruba land in Nigeria. Let me give you an example. In the province of Bahia in Brazil, a province that is a Roman Catholic province, there are more Yoruba centers of worship today than there are Roman Catholic churches. Almost everybody who is a Roman Catholic is also a worshipper of Ogun or Ja or Yemanja or Oshun and so on. And Yoruba religion is spreading the world. Very fast. A professor of comparative religions wrote a book a few years ago. The title of his book, The 8 Leading Religions That Rule the World. And in order of strengthening the world, number of people, power, influence, and so on. Yoruba religion is the 6th of the 8. And that's the only religion from Africa that is an international religion. Okay, so here we are. We have built all these great things, but we don't know how to handle politics somehow. Because when we start fighting among ourselves, we just keep fighting. And we don't look around us to see what is really happening to us. So today, in the 19th century, we fought wars and we couldn't stop them. And Ibadan, thank God for Ibadan. They have a lot of people who are not Fulani at all. They were Muslim, but they were not Fulani. They were leading an army to conquer the whole of Yoruba. It is time for we Yoruba to... So the Ibadan people met them in Osogbo in 1840 and soundly defeated the army, destroyed their cavalry, and took captive the leading officers of the army, who incidentally were all Yoruba. There were one or two Fulani in the lower levels, and the Ibadan chief said, "We have no problem with you, go back home. It is these ones who are our own people that we have trouble with." So they sent one to Oyo, to the present Oyo, where he was executed. They also executed another one in Ibadan. So this is the situation, but then Ibadan became big, Ibadan became great. That's where everybody wanted to come to. There was opportunity in Ibadan. And Ibadan wanted to unify the whole of Yoruba land by war. So they conquered many places. The only people left that they did not conquer were these far southern peoples, like the Jebu, the Ondo, Owo, and so on. But Ekiti, what is now Oshun, Ijesha, most of Igomina, and so on, they just ran over the place and created an empire, put agendas everywhere. Then the Ekitis, you know who they are. They didn't know how to handle it for a start. But then in 1877, they finally made up their mind to handle it. So one of their boys started trouble by killing the local Agele. And the rest of the Ekiti, then people revolted and drove the Ageles out of their land. And then created an army called the Ekiti Parapo Army. And the war went on from 1877 until 1886. It is the peace treaty of that year, September 23, 1886, that
we are celebrating today. So what is the significance of that treaty? It brought to an end in our land a whole century of troubles and wars. But here is another angle that you may not have had before. As of that time, the British and the French and so on were already interested in empires in Africa. But as of that moment, if we had joined hands to defend our land, we would never have become British colony. That's 4 years after that war, after the treaty, the Kiriji Treaty. Ibadan army had an army of about 80,000 men, well armed, on the Kiriji war front. They had made the treaty, but they had not gone home. They had an army of about 80,000 people in the Kiriji war front. The Ekiti had an army of about 50,000. I want you to get a piece of paper and pencil and write these things down. Iroyin, which I told you was mostly Yoruba, was Yoruba in command and everything, had a small army supporting the Ekiti Parappa, maybe about 15,000 at the same place. At the same time, Ibadan had an army of about 35,000 in Oru, fighting against the Ijebu. The Ijebu had in Oru an army of about 50,000. Are you adding these figures? The Ekiti Parappa had sent an army to go and protect Ife under Prince Fabumi of Okemesi and Chief Arimoro from Ilesha. And that army was about 25,000. The Jebu High Command had also sent an army to the defense of Ife under the Seriki Ogushigun. And his army was about 25,000. If we had put all of that together. We had said no white man enters our land, no white man would have entered our land. When the British attacked Ijebu-Ode in 1892, it is because they knew that the rest of us were not going to raise a finger to defend Ijebu-Ode. That's the lesson from Kiriji, from the 19th century, from the wars of the 19th century, from the strength that we built in the 19th century, from our whole history. A great nation stands still and let all sorts of smaller nations run over it. It is time that we began to take control of our lives. Ọ̀rọ̀ ńlá ni bàbá Akintoye tó sọ yẹn o. Ọ̀rọ̀ ńlá, ẹ má bínú àwọn tó sẹ́ndì mẹ́sẹ̀gì pé mo interrupt ọ̀rọ̀ tí bàbá sọ, ẹ má bínú. Ẹ mọ̀ pé mi láìkẹ́ náà, ẹ má bínú. Mo lè tún play rẹ̀ lẹ́ẹ̀kan sí kẹtùgbọ́, ẹ má bínú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ńlá ni bàbá yìí sọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ lẹ́ẹ̀kan yẹn pé tí gbogbo àwọn gúrùpù nílẹ̀ Yorùbá tí wọ́n lọ kíù sẹ́yìn bàbá Bọ́lá Ahmed Tinubu ń sìn, tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀ báyìí tá a wá dúró sórí mandate pé Yorùbá nation yìí no going back, ẹ jọ ṣé àní gba orílẹ̀-èdè yìí ni. Ọ̀rọ̀ yẹn Sowore sọ́njọ́ sí pé kí gbogbo èèyàn kí akẹ́jà sọ́bẹ̀ kọ́bẹ̀ sòróró, kí ọ̀ká ṣáájú àgbàdo tẹ̀lé, paramọ́lẹ̀ tẹ̀lé, àwọn ejò olóró ó ní ta ló máa rin, ta ló máa fìyà jejò. Ayọ̀túndé Ọláoyè ẹ ṣé. Àkókò tó yẹ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ lélẹ̀, ẹgbọ́n nǹkan tí bàbá sọ níparí ọ̀rọ̀ yẹn, màá tún ìparí ọ̀rọ̀ yẹn play. Torí bàbá sọ pé it is time, bàbá ní nǹkan táwọn ń sọ ni wípé bí wọ́n ṣe fi ìyà jẹ àwọn Ìjẹ̀bú ni Ẹ̀gbá ni ní Ògùn state gbà tó bá jẹ́ kí gbogbo wa náà la bá tètè fọwọ́sowọ́pọ̀ ẹ ṣé Esther Ewétúgà
ṣe tó fẹ́ kí gbogbo ara wa tètè fọwọ́sowọ́pọ̀ ni wípé ìyà yìí ò ní jẹ́wọ́ pé gbogbo àwọn ìdí tó bá fi ka àwọn sójà nọ́mbà wọn sílẹ̀ ni wípé kì í ṣe pé Yorùbá ẹ̀rù ń bà wá kì í ṣe pé a ní enough ọmọ ogun nígbà yẹn ṣùgbọ́n nítorí pé ìmọ̀ ò tètè ṣọ̀kan òun ló fà á wọ́n dẹ̀ ti sáyìn treaty tán ìgbà tó sáyìn treaty yẹn tán ìmọ̀ ò ṣọ̀kan àwọn èèyàn ò tètè fi ṣọ̀kan pé a mọ̀ fẹ́ kóra wa dànù lélẹ́yìí we have been running our own government we have our own empire we have our own kingdom already why do we need to fall under somebody why do we need to fall under ẹgbọ́n nǹkan tí màá tọ́ kọ́kọ́ sọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn sọ nípa ọ̀rọ̀ Benin empire nínú rẹ́kọ́ọ̀dù ìtàn tá a gbọ́ ní pé ọba Benin ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ fún àwọn òyìnbó wípé in this our own tribe you have to kneel down and greet the authority ó ní wọ́n gbógun tì sí ẹ ṣé Mary odù ẹ ṣé ìní wọ́n gbé ogun ti ọba Benin sí tí wọ́n fi rán lọ sí Calabar ẹ̀yin tẹ́ ẹ̀ bá tún gbọ́ ìtàn yẹn onímọ̀ tó tún rọ́ lónìí ọba Benin sọ fún wọn wípé you have to meet them díje bẹ́rù lọ́bọ̀ mọ́ because you are white your skin is white our own is black it does not make you superior we are all the same thing ọba Benin asked them that they must kneel down and they kneel down by fire by force ìyẹn ni Queen Elizabeth ṣe gbógun ti ọba Benin sí. Ní àwọn ọba tó ti jẹ ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ ìtàn yìí rí tẹ́ bá ń gbọ́ tó máa sọ pé Benin City kì í ṣe pé bóyá ó tóbi náà jù bẹ́ẹ̀ yẹn lọ bọ́ ó jẹ́ ìlú olódi tó jẹ́ ìlú alágbára tó yẹ pé tó bá ṣàṣemáṣe wọn á pa ẹ́ dànù ni Benin the city of blood náà ń pè é ṣe Benin the city of blood díṣe Benin tá a dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí ọmọ Yorùbá náà ni ara àwọn ọmọ Yorùbá náà ni mo ti sọ nínú àwọn ètò tá a ti ṣe rí pé Benin Warri ilẹ̀ Yorùbá ni wọ́n tó bá dẹ̀ yá tó bá sọ pé àwọn ń sara wa kán máa lọ àwa náà bá wọn jà ṣùgbọ́n kárìn ká pọ̀ yẹni because ó jọ pé gbogbo wa ni tá a bá jọ àwa tá a gbọ́ èdè ara wa tá a jọ ọmọ ìyá kan náà ká jọ wà lábẹ́ òrùlé kan náà ẹgbọ́n gbà táwọn ọba Kogi 108 ni àwọn ọba tó wà ní Kogi tó fi dé Kwara tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ marginalize wọn mọ́ middle belt. ẹ ṣé Benin Empire is one of the strongest empire in Yorùbá ẹ ṣé Saheed ẹ ṣé Benin Empire wọ́n respect wọn débi pé ọmọ Ọ̀rànmíyàn ẹ ṣé iná ni mò ń sọ yẹn ẹ ṣé God bless you sir God bless you ma God bless you ọmọ Ọ̀rànmíyàn ni Benin àwọn náà lọ tẹ Benin dó àwọn náà tẹ Warri dó so mo ń jẹ́ kó yé wa ní pé Yorùbá kingdom is so large tá a bá ń sọ nípa artifact nípa city a very fortified city and artifact bá láti Benin àwọn burúkú iná náà jí gbé tán kó lọ sí museum tí wọ́n tán lọ fi ń pawó tí gbogbo èèyàn wá ń wò lórílẹ̀‐èdè àgbáńlá ayé ìdí tí bàbá Akíntóyè fi ń sọ nìyẹn wípé nǹkan tó ṣẹlẹ̀ ní bàbá yẹn fi sọ ìtàn fún wa ọ̀pọ̀lọpọ̀ náà lè mọ́ tí ì gbọ́ ọ̀rọ̀ yìí rí òun ni mo tún ṣe gbé wá ìdí tí bàbá Akíntóyè fi sọ nìyẹn pé bí wọ́n ṣe kọ́ńkà àwọn Ìjẹ̀bú Ẹ̀gbáǹgbà yẹn kì í ṣe pé àwọn pípì yìí ò lọ́mọ ogun ṣùgbọ́n wọn ò ní backup àwọn èèyàn wọn the same thing yẹn náà la dẹ̀ ń pass through sìn kì í ṣe pólóyè ò ṣe tá àti jáde ṣùgbọ́n sólóyè ní backup àwọn tí ó wà nílé ní ìsìn yìí Awólọ́wọ̀ pariwo títí kò ní backup náà ni Awólọ́wọ̀ fi gbéjọba tó gbé jùlẹ̀ téjì àyèdè fi bẹ̀rẹ̀ gbàtí ò sí backup ẹ ṣe sà kò sí backup ní oní bàbá Akíntóyè náà wá sọ yẹn pé ètò ṣẹlẹ̀ nígbà yẹn ẹ má tún jẹ́ kó ṣẹlẹ̀ ń sìn ẹ jẹ́ kí gbogbo wa wá fọwọ́sowọ́pọ̀ ń sìn. ní ìgbà tí Mósè náà jáde ó ní dojúkọ wọ́n dojúkọ o ìgbà tákòókò rẹ̀ ò tí ì tó ó ṣe mistake ìgbà tákòókò tó ó gbéná ojú Fáráò
ó ní jẹ́ kí àwọn èèyàn mi kó lọ kí wọ́n lè máa sìn mí, ó ní báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ gbọ́ nǹkan tí bàbá Akintoye sọ, ẹ ṣé Matthew, ẹ ṣé. Ẹ gbọ́ nǹkan tí bàbá Akintoye sọ, àkókò nìyí, ẹja fọwọ́sowọ́pọ̀, kì í ṣe àkókò pé àwọn kan lọ ń kì í sẹ́yìn wọ́n Nàìjíríà. Òótọ́ ni bàbá Tinubu sọ pé ká pa gbogbo àwọn tó bá yọ Nàìjíríà lẹ́nu, àwọn bandit, Boko Haram, herdsmen ni bàbá ti sọ, bàbá sọnù mítì tán ṣe ní òní, ẹ pa gbogbo wọn dànù. Ṣùgbọ́n àwọn náà tí ó lọ pa wọ́n, ṣe bí Fúlàní kan náà ni, ṣé Fúlàní ó wà mọ́ dojú ìbọn kọra wọn ni láì ṣe Yorùbá? Yorùbá ni ò kí ẹ, Yorùbá náà máa rí tẹ̀ ń sọ Yorùbá lẹ́nu tó máa sọ pé who are you, what can I do for you? Yorùbá dẹ̀ rí làlẹ́ ẹ̀kẹ́yìn, á dẹ̀ tún máa béèrè who are you. Mo fẹ́ lọ gba èèyàn mi kan lẹ́nu police station, mo dẹ̀ rí, in fact nígbà tí mo wá dé police station yẹn mo rí pé orúkọ tó ń jẹ́ náà ni surname, the same surname làjọ ń jẹ́ bàdà. Mo ní kò ṣe ó, mo ní thank God, ó ní what's your name, mo dẹ̀ dárúkọ mi, mo dẹ̀ lórúkọ ẹ̀ náà lórí tébù ẹ̀ tó gbé síwájú orí tébù ẹ̀, name tag ẹ̀ wọ́n fi síbẹ̀. Wọ́n ní we are namesake, mo dẹ̀ tún kí pé àsìn Yorùbá wa ṣe ń kíra wa. Ó ní no, I don't understand what you are saying, I don't understand what you are saying. Nínú ọkàn mi mo dẹ̀ ń ṣépè fọlọ́pàá yẹn. Orúkọ tí mò ń jẹ́ lòun náà ń jẹ́. No. Just explain the reason why you are here. Mi ìpadà sọ̀rọ̀ mọ́ o, because mi ò jẹ̀bi. I just walk out of him. Very rude and senseless human being. N tó mú wa débi tá a dé nìyẹn. Tọ́mọ Yorùbá kan bá ti wà lókè báyìí, ọ̀nà bí ó sì fìyà jọmọ Yorùbá ẹgbẹ́ ló máa wá. Ìdí táwa náà sì ṣe máa ń gbé wá gbogbo ìgbà náà nìyẹn, nípa àwí ìyanu àmọ́ sọ náà ni. Torí wípé let my people go, ẹ ṣé Tinubu, let my people go, Esther ìwé tu ẹ ṣé. Nípa àwí ìyanu náà ni. Ó ní bàbá Akintoye sọ yẹn pé everybody should come together now, let us do the needful, so that the same problem we face. Ó ní bàbá ṣe kà sílẹ̀ pé we have soldiers, ẹ wo iye àwọn thousands of soldiers àṣà ayé ìgbà yẹn, 80,000 ń bò mí, 20,000, 25,000, 10,000 soldiers, foot soldiers. Anírù yẹn adẹ̀tún lọ join àwọn Ayọ̀túndé Ọláoyè ẹ ṣé, adẹ̀tún lọ join àwọn kàńdà yẹn, wọ́n wá ń so wá papọ̀. Mo ti sọ rí, olóso lọ lùdáàdì, kò tẹ̀ tún ṣèyàwó ilé ẹ̀, olóso ẹ̀ ló wá sọ wá lórúkọ, sọ wá Nàìjíríà, Niger area. Mo ti máa ń sọ lórí ètò yìí, mo ní àtìrantìran wọn tó bá sì kù láyé Ọlọ́run máa fìyà jẹ wọ́n. Bẹ́ẹ̀ ni mi láìkí máa ṣe pé o, ṣùgbọ́n àwọn nǹkan tó máa ń dùn mí lọ́kàn, ó máa ń dùn mí ká wà lórílẹ̀‐èdè tiwa náà. Bí ìrànlọ́ lùgáàdì bá sì kù lórílẹ̀‐èdè àgbáyé, ègún àti èpè tí ń ja Nàìjíríà lọ́wọ́ kó máa bá ìran wọn lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Èpè àti ẹkún àti ìpayín keke tó ń bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kó máa bá ìran wọn, tó bá ṣẹ̀ bímọ lónìí kó jẹ́ tiwọn lé wọn. Torí wípé ìdààmú àti ìdààbò tí wọ́n kó wa sí kìí ṣe kékeré, kìí ṣe kékeré rárá. Ẹ ṣé kìí ṣe kékeré. Tó bá bímọ lónìí nínú ilé lọ lùgáàdì àbí Flora Shaw ni, èpè àti ègún ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ó dorí ìran wọn, tìran wọn ni. Ọlọ́run kó bẹ ẹ̀ṣẹ̀ yẹn kó bẹ̀ wò lórí ìran wọn. Torí wípé these people, ẹ̀yin náà lè mú religion wá fún wa. Ìdí náà tọ́pọ̀lọpọ̀ ṣe ń pariwo ni pé religion is a scam in Africa. Ẹ̀yin náà lè mú religion wá, ẹ̀yin náà lè tún méṣù wá, ẹ̀yin lè fún wa lóúnjẹ, lè tún fògùn yàgbẹ́ sínú ẹ̀. So the religion tẹ́ mú wá níṣẹ́ láti enslave wa, and you come back and I know Baba Ifáyẹmí very well. Èmi náà mo ti lọ sí territory wọn yẹn dáadáa rí. Ẹ wá lọ wo àwọn white bí wọ́n ṣe wá ń kọ́ ifá. Àwọn white wọ́n wá ń kọ́ ifá. Ntí China ṣe fún America làwọn náà wá ń ṣe fáwa náà ń sìn. Nígbà tí China tí wọ́n ní problem, they shut down their borders. They now send people on scholarship to go and study in America. I've had so many universities in
all those universities in America and UK wọ́n ní ká lọ máa kàwé ń bẹ̀, they sponsor them. Báwo yẹn ṣe kàwé tán in engineering, in science, in technology, in all those aspects, even space. Wọ́n wá padà wá sí China, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní build a massive thing. Do you know today àwọn tó wà lábroad lè jẹ́rìí sí nǹkan tí mo sọ yìí pé now China is still building, is producing electronics for America, is producing electronics for UK, but wọ́n ní spec. Tó yẹ pé this one is for American, this one is for Britain, this one is for wọ́n ní spec náà tó ń ṣe fáwọn àtà Africa. Àwọn kàńdà yìí, àwọn tá a mú létí yìí, àwọn ọmọ Yíbò yìí ni ó lọ bá wọn pé eléyìí tẹ́ fẹ́ ṣe yẹn ti quality jù, ẹ̀yin ilẹ̀ wọn á rà á. Tó bá tètè bàjẹ́ ni wọ́n fi tètè wá rà míì, tó bá ti pẹ́ jù wọn ò ní tètè rà á. Tó bá ti lò ó, tó bá ti pẹ́ ìyẹn ẹ ti mọ̀ pé àníta, ṣùgbọ́n ẹ bá yín quality ẹ̀ lẹ̀, ẹ jẹ́ ká ṣe fake. Nígbà tí fóònù kọ́kọ́ jáde tá a máa ra fóònù onígbe, ṣùgbọ́n àwọn China jáde wọ́n ní n táwọn ọmọ Nàìjíríà yín béèrè fún là ń ṣe fún yín. Nígbà tó yá tí àwọn ìlọ́tọ̀ people Yorùbá náà bẹ̀rẹ̀ sí ní involve nínú business yẹn, ṣe rí pé quality phone bẹ̀rẹ̀ sí ní jáde wá. Yet wọ́n tó lọ síbẹ̀, wọ́n tó lọ ní ká máa bá wọn customize ẹ̀, bẹ́ẹ̀ fẹ́ ra fáànù wọn customize ẹ̀, kíní kan eze fan, kíní kan ṣúkú diffuser, kíní kan àwọn iná lẹ́ẹ̀bà ń bẹ̀, àwọn ilé ẹ̀bà ń bẹ̀ láwọn ọmọ Yíbò yìí. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá bá fẹ́ ṣe business ẹ̀ bó o bá lọ dàrẹ́ẹ̀tì, tó o bá pàṣẹ Yíbò wàá jẹ gbèsè bọ́ ń bẹ̀ ni. They monopolize everything. Bá gbalé lọ́wọ́ ẹ̀ ọ̀ràn. Bẹ́ẹ̀ jọ̀dá business pọ̀ náà bọ́ọ̀sì rọ́ndà ni wọ́n mọ̀ wá. So irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ lẹ́tí fẹ́ Áfíríkà jókòó sí. Ìbọn kan ló sọ̀rọ̀ tó lò máa fi poison oògùn ìyàgbẹ́ sínú oúnjẹ fáwọn ọmọ káàkiri àtàwọn ọmọ Yorùbá àti gbogbo everybody. Ṣùgbọ́n ti gbàgbé pé àwọn tó ń bá ṣe ìran tó civilize ni pápápá wọn ti wá jáde. Ń sọ ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń ṣe mọ́tò, ṣé wọ́n nìkan àwọn yìí náà sọ àwọn ń ṣe mọ́tò, àwọn ń ṣe kinní o. Ẹ lọ wo mọ́tò tó ń ṣe lẹ́yìn Àkókà lẹ́kọ̀ọ́ ni 5 stars motor best. Tó yẹ pé wọ́n wá rà láti àwọn other countries. Nítorí kan dùn mí jù nípa àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò rà lọ́wọ́ wọn, àwọn ìjọba ilẹ̀ Yorùbá. Àmọ́ personal carrier tán ṣe ní pẹ̀rù rẹ̀ mọ́ ń bẹ̀ yẹn, àbóde rẹ̀ màbí pẹ̀rù rẹ̀ mọ́ ń bẹ̀ yẹn, àwọn tiwa ò rà, but wọ́n ń tà sáwọn other country. Bàbá Akintoye sọ pé ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ àkókò lélẹ́yìí. Ìfẹ́ képo ètò ìkógun pọ̀ o, ìníjára ti fẹ́ parí ẹ̀, ṣùgbọ́n ẹ já gbọ́rọ̀ tí bàbá Akintoye sọ ní ìparí ọ̀rọ̀ yẹn dáadáa. There are more under the Seriki Ogunṣigun and his army was about 25,000. If we had put all of that together and we had said no white man enters our land, no white man would have entered our land. When the British attacked Ijebu-Ode in 1892, it is because they knew that the rest of us were not going to raise a finger to defend Ijebu-Ode. That's the lesson from Kirigi, from the 19th century, from the wars of the 19th century, from the strength that we built in the 19th century, from our whole history. A great nation stands still and let all sorts of smaller nations run over it. It is time that we began to take control of our lives. It is time to take control of our life. Ọ̀rọ̀ tí bàbá sọ́njọ́ yẹn náà nìyí pé tí ò bá di crisis a lè bọ́ kúrò Nàìjíríà. Òní àgbénísì wá Fúlàní o, wọ́n fẹ́ fọ́ọ̀mù caliphate o, ọ̀la wọ́n fẹ́ fọ́ọ̀mù territory o, ọ̀la wọ́n tún ní àwọn fẹ́ gbéjọba kan, wọ́n fẹ́ support Tinubu, ọ̀túnla divide and rule ni. Èèyàn tí àwa ẹni bá dẹrù èjì wa yìí tó ti study tó mọ̀ nípa politics àti history, ẹ mọ̀ pé bí Fúlàní bí wọ́n ṣe ṣe láyé Awólọ́wọ̀ nìyí, bí wọ́n ṣe ṣe 1983
ìwé ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ láti 1963 láti 1960 gan. Mo ti gbé fídíò kan wá tí Awólọ́wọ̀ sọ̀rọ̀. That was the video, I think it was done in August 1958. Tí Awólọ́wọ̀ sọ̀rọ̀ nípa pé this Nigeria that we want to get independent, there's nothing bad though, but you have to make a law, a constitution that will make sure that my people will not suffer. Ó dùn mí tí mi gbé fídíò yẹn wà ní ọ̀dà inú archive. Only because of the millions of generations that will come after me, I don't want them to suffer. That is Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bàbá yìí sọ ń jọ yẹn lọ́hùn pé I don't want my people to suffer. Let's make a constitution that will allow every citizen to be equal, to be one. He told the British nígbà tí wọ́n ṣe meeting lọ́jọ́ yẹn lọ́hùn, if you want me to be part of this, you have to make a constitution that will, at the end of the day, wọ́n ṣe kangaroo ẹ̀ má wọ̀ọ́rì kíní kan, we got our independence in 60, that is 1963 àbí, it became a republic. Some years after, I think 66 àbí 60 kíní, kúùpù bẹ̀rẹ̀. Láàrin ọdún mélòó sọ́dún mélòó. Biafra started in which year was that? Is it 70 what? Kẹ́ ẹ mọ̀ wo láàrin ọdún mélòó sọ́dún mélòó. Because Nigeria was formed on a lie and deceit. Ìdí tá a ṣe máa ń gbé ètò wá tó bá pé update mo fẹ́ gbé àmọ́ ọ̀pọ̀ update ní ṣùgbọ́n ilé ètò ni láti ṣí àwọn èèyàn létí ànípẹ́ parí ń sìn àní ju ìṣẹ́jú méjì lọ mọ́. Ètò leléyìí ká lè ṣí àwọn èèyàn wa létí wípé there is a need for us to go back to our native land, to go back to our country. There is a need for us. Ìdí a ní reason láti lọ sí orílẹ̀-èdè tiwa, a ní reason láti Nigeria we have resources. So many resources. I'm talking about so many things that can fetch us money. Ikogusi is there, Ọ̀pá Ọ̀rànmíyàn is there, Olúmọ Rock is there, Ọ̀ṣun Òṣogbo is there, Ado-Àwáyè suspended lake is the only natural lake in the world. Ìlú yẹn ní Ado-Àwáyè wọn ò dẹ̀ pawó. Oh my God. The only suspended lake, imagine kò jẹ́ pé Arab country ní kinní yẹn wà, tàbí imagine pé ó wà láwọn Britain yẹn, wo iye owó tí àwọn ọmọ Nàìjíríà máa lọ, àwọn olórí wa gan, àwọn fẹ́ lọ síbẹ̀, àwọn fẹ́ lọ kọ́ tọ́rìsì, àwọn fẹ́ lọ kọ́ hòtẹ́. Ado-Àwáyè ló wà yín tẹ́ ẹ̀ bá mọ̀ o. The only suspended lake, ẹlòmíì ò gbọ́ rí, ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time ni, is on top of the mountain. Omi yẹn ò gbẹ rí, kò dẹ̀ sẹ́ni tó ń pọnmi síbẹ̀. Tẹ́ ẹ bá ju òkúta sínú ẹ̀ yóò máa lọ títí tí ó fi dé ìsàlẹ̀ ni. Ó tún lọ já ayé mi nísàlẹ̀. Bẹ́ẹ̀ yẹn kó sínú àwọn òyìnbó tó ṣe ẹ̀tẹ́jẹ́ explorer tó kó sínú àwọn olè jáde mọ́dọ̀ ni. We have many resources that can fetch us billions and we are still poor. We are sitting on gold. We are sitting on mineral resources. Uranium wà lọ́sùn, ìyà sì ń jẹ wọ́n. Tí n bá sọ, wọ́n ní mo dójúlé gómìnà Ọ̀ṣun. Wọ́n ní uranium, wọ́n ní gold. Uranium yẹn ni àwọn Niger tán lé France lọ tán bẹ̀rẹ̀ táyé wọ́n bẹ̀rẹ̀ sí ní nítumọ̀ ńsìn. Gbogbo àlà máa ń sọ tẹ́lẹ̀ pé Niger o, they are poor country o, Niger o, they are desert o. Àṣé Niger o ṣe desert, mo sì máa dé country yẹn lọ́jọ́ kan. Màá tiẹ̀ lọ síbẹ̀ láti ṣe documentary ní country yẹn. Tí gbogbo àlà ń sọ pé Niger o, they are desert o, àwọn náà pọ̀ jù ní ọlọ́kadà wa o. Àṣé olórí burúkú làwọn leader àwọn ni. Ìgbà tí wọn ò mójú táwọn ọmọ yẹn náà ṣe dọlọ́kadà. Àṣé country yẹn dáa báwọn. Wọ́n wá ń wa resources wọn, àwọn Faransé, wọ́n wá ń wa resources àwọn Niger, wọ́n lọ fi ń power electricity nílùú tiwọn. Wọ́n ní France, Paris, iná òkè ń lọ, òfò náà máa ṣe. Ẹ wá resources ń bí, wọ́n náà gbá àwọn Chinese kan mú lọ́sùn, wọ́n náà lọ ń wa gold. How will Chinese know where there is gold in Osun State? Tí ò bá lọ́wọ́ Yorùbá ná. Báwo lọmọ Ṣinkó ṣe fẹ́ mọ ibi tí gold wà lọ́sùn?
àbí o ẹ ṣe jàre màmá mi Esther Ewétúgà. Selfish set of leaders, very callous and heartless. Ọ̀ṣun state mo sì ń sọ pẹ̀lú adúrú nǹkan tó wà ní state yẹn di sin kò sí development àti ẹ̀rí láyé Arẹ́gbẹ́ṣọlá mo sọ Arẹ́gbẹ́ṣọlá gbìyànjú mi ò sáà mọ̀ rí ṣùgbọ́n bímbà Fáṣọlá náà gbìyànjú mo sọ mo ló gbìyànjú. Nigerian government should decide not to create a law so that it can favour the now resources wà ládùúrú state yẹn bí Ọ̀ṣun state yìí sìn ìyà sì ń jà wọ́n citizen. You have 30 local governments kò sí company ẹyọ kan. How do you want people ẹ wo iye àwọn tí I remember those days they used to give them bursary àwọn tó bá wá láti Ọ̀ṣun state wọ́n á jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ yìí wọ́n máa fún wọn ní bursary then sometimes àwọn míì for 1,500 àwọn míì 2,000 ó ti pẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ o. Nígbà tó séèjì kan náà bá báǹdì ẹ̀ pé wọ́n fún wọn mọ́ lówó yẹn mọ́ owó yẹn di wàhálà gan tó di gòbè because owó yẹn lọ́pọ̀lọpọ̀ míì wọ́n fi ń ṣe nǹkan ní ayé ìgbà tá à ń sọ yìí bursary ẹ̀yin tó bá láti Ọ̀ṣun state ẹ bá ń jẹ́rìí sí pé lóòótọ́ ni tí mo sọ yẹn. Àwọn ń kí à ń sá wọn láwọn ò mẹ́ni tó kú olóyè jáde ń sìn ẹ sọ pé ó ṣe lè jóun ni èèyàn ní gbogbo nǹkan tóun ní òun fi lẹ̀ láti lè jẹ́ pé ká gba orílẹ̀-èdè Yorùbá ẹ̀dẹ̀ tó sọ wípé ẹ̀ fẹsẹ̀ nítorí àwọn bíbínú jù ni pé àwọn 130 group yìí wá ń sọ wípé tí wọ́n bá fi lè gba ìjọba lọ́wọ́ aṣíwájú àjẹpá àwọn ń lọ nìyẹn àwọn are ready to secede. Ṣẹ́ni pé ó yẹ ká fáwọn kan náà lépè nílẹ̀ Yorùbá wa. So you have secession mind mind a dẹ̀ ń pariwo pé gbogbo ẹja jọ fọwọ́sowọ́pọ̀ ká lè lọ ẹ̀yin kan sì dúró wípé ṣe ọmọ ẹni ò ní ṣèlú bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì ṣùgbọ́n ńgbà tọmọ yín yẹn tó fẹ́ yọ ẹ̀yin wá ń jáde ń sè 130 group káàzùn pé wọ́n tiẹ̀ wá jẹ́ méjì méjì náà wà ní group kọ̀ọ̀kan 130 times 2 ẹ̀já àzùn pé wọ́n jẹ́ 10 nínú group kọ̀ọ̀kan 130 times 10 ẹ̀já àzùn pé wọ́n jẹ́ 50 130 times 50 kẹ́ wo ìkà. Ibi là ń ṣe é fúnra wa lórílẹ̀‐èdè Yorùbá aṣíwájú náà mọ̀ o wọ́n dẹ̀ sọ wọ́n ní orílẹ̀‐èdè Yorùbá ló kàn nígbà tó dẹ̀ ti kan orílẹ̀‐èdè Yorùbá èmi ló kàn. So aṣíwájú used the platform of Yorùbá nation to get presidency and he refused to show mercy to the nations of Yorùbá. Torí bá ṣe mọ ṣètò náà lélẹ́yìí ṣùgbọ́n àdúrà tá à ń gbà ní kí ìyípadà wà láìpẹ́ yìí torí pé tó bá di ẹ̀yọ ọdún 4 mẹ́jọ náà á tún padà mọ́ sọ ètò náà báyìí pé 5 years ago 10 years ago a sọ pé ẹni yóò ní perform kò ní nǹkan gidi tó fẹ́ ọ́fà wa ó kàn wá ń ṣànéèmù ni bá ṣe mọ sọ náà ni ṣùgbọ́n àdúrà tá à ń gbà náà ni bí kọ́lọ́ ń jẹ́ kí ìyípadà tètè wà láìpẹ́ yìí. Ṣebí kálífèètì làwọn kiri láwọn fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ they are callous wicked evil and devilish ẹ ṣe kálífèètì làwọn kan láwọn fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ Biafra láwọn fẹ́ bẹ̀rẹ̀ tiwọn ní December 2 àwọn x-men láwọn fẹ́ bẹ̀rẹ̀ ẹ ṣe o Bashiru Ayan ẹ ṣe àwọn x-men náà láwọn fẹ́ aswap láwọn fẹ́ bẹ̀rẹ̀ tiwọn náà before November àwọn máa ní orílẹ̀-èdè tiwọn táwọn máa control Islamic country Islamic caliphate and our soldier knows about this. Tó bá jẹ́ wípé ọmọ Fúlàní ló wà ní ìcháàjì top ranking officer military lónìí ni wọ́n á ti gba ìjọba ti pẹ́ lọ́wọ́ Tinubu. Bá ṣe gbà yẹn àwọn ọmọ wa tán wà ní top kìnnì kan lágbájá àwọn tó jẹ́ kìnnì ọkàn wọn ò balẹ̀ o ọkàn wọn ò balẹ̀ o bẹ́ẹ̀ mo sọ fún yín ọkàn wọn ò balẹ̀ o torí àwọn Fúlàní yẹn rẹ́dí àti fìbọn fọ́ orí gbogbo wọn ká lè rí ìjọba gbà lọ́wọ́ aṣíwájú. Ṣùgbọ́n nǹkan tó máa ń dùn mí jù ni pé ẹ wo gbà tí Ariwoọlá Chief Judge tó rìtáyà tẹ́ ẹ bá mọ èpè tí àwọn èèyàn ń ṣẹ́ fún bàbá yẹn and very very sure pé nígbà tí bàbá yẹn rìtáyà sí ìṣẹ́dá kó bó sí Lagos State tàbí kó sá lọ sí UK àbí Amẹ́ríkà ni
wọn ò ní lè dúró sí Nàìjíríà torí tó bá dúró sí Nàìjíríà èpè làwọn èèyàn máa fi pa wọ́n fún ìwà burúkú ìwà ìkà tó ń wù. Adéǹkì ànsá his position let another man. Ọ̀rọ̀ bíbélì lẹ sọ yìí o màmá mi, ọ̀rọ̀ bíbélì lọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ẹ̀yin ìyẹn ìjọba aláìkì tẹ́ bá ṣe àrẹ ẹ má jẹ́ gbà wá lákòókò, ẹ má jẹ́ gbà wá lákòókò tó bá ti ń wá bẹ́yẹn náà tí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀ báyìí. Àwọn tó ń pè mí tá a sọ fún mi pé ká máa dún online gbogbo ìgbà káwa náà mọ síbi tàwọn kédébé ní àlè ṣe bẹ́ẹ̀ yẹn. Dátà kò tún síná bá a ṣe ń sọ̀rọ̀ kò síná. God of Israel you are welcome ẹ ṣé. Kò síná bá a ṣe ń ṣètò yìí à ń charge à ń repo ni. Arepo lónìí mo repo láàárọ̀ yìí nísìnyí I bought it 1,350. 1,350. 50 naira orí ẹ̀ mo ní láti bribe mi. Orílẹ̀-èdè tá a bára wa nìyẹn. O gbọ́dọ̀ bribe ni. Ìdálù ní ìṣèlú Nàìjíríà ẹ wá expect kí Nàìjíríà yẹn ó work. Kò lè work. Ó náà láti máa ń mú gbogbo ẹ̀ wá kò lè work. Ìdálù ní ìṣèlú mo fẹ́ lọ repo o mo tún ní láti bribe wọn. 100 naira ń gbà pàkẹ́ẹ̀gì o iye tó wà lọ́wọ́ tèmi nìyẹn o. 13 ẹ wá times ẹ̀ pẹ̀lú iye litres tẹ́ bá fẹ́ rà. Owó tó jẹ́ pé bíi 5 years ago láyé Jonathan a ra 5 litres 5 litres ọ̀gẹ́ni a máa ra 5 litres bóyá 600 700 naira ló máa kó kẹ́ẹ̀gì 5 litres yẹn. Ibi tá a bára wa dé nìyẹn àdé ń sọ pé ká máa lọ àwọn kan ń pariwo. Ẹ ṣé o mo rí yín ẹ ṣé ọba àbí ẹ ṣé o you are welcome. Ẹ ṣé àkókò lélẹ̀ kí gbogbo àfọwọ́sowọ́pọ̀ ká lè bọ́. Ẹ jọ̀ọ́ ó ní bàbá Akintoye sọ yẹn wọ́n ní kí gbogbo wa come together this time around ká lè rí orílẹ̀-èdè wa gbà ká come together ká lè rí orílẹ̀-èdè wa gbà. Mo kí gbogbo wa o ẹ̀yin tẹ́ máa ń pè ẹ̀yin tẹ́ ń send message ẹ̀yin tẹ́ ń ra data fún wa náà àtẹ̀yin tí ẹ lè ṣe kẹ́ má kọ́mẹ́ǹtì. Mo ti sọ pé àwọn kan máa gbà wọ́ọ̀dù lórí ètò yìí bẹ́ẹ̀ ni ẹ máa gbà lóṣù yìí náà ni a celebrate yín torí yiniyini kẹ́ni ó ṣèmí mọ̀rá àlẹ́ ń fún wa ẹ̀yin jẹ́ kó máa yé wa pé continue àwà lẹ́yìn yín. Ẹ ṣé I appreciate yín fún gbogbo nǹkan tẹ́ ń ṣe àtẹ̀yin tẹ́ ń send owó àtẹ̀yin tẹ́ ti ẹ̀ send owó àtẹ̀yin tẹ́ ń wò náà ara ẹ̀ náà ni ẹ̀yin lẹ́yìn encourage wa. Àwa náà dẹ̀ ní já yín kulẹ̀ bó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ a máa gbé wa. Ẹ ṣé o mo appreciate yín. ICTV yín náà lélẹ́yìí ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.